gbogbo àǹfà tó bá ti bú kìrìsìtẹ́nì àbó bú ní sẹ̀sẹ̀ irú ìdájọ́ tí a ṣe wọ́n ta lọ́lọ́run tí a ń tì mọ́lé yẹn lọ́yẹ̀ kan ṣe fáǹfà náà tó a fi lè mú tẹ́ bá ní oúnjẹ kírísímàsì ọ̀dà ẹ̀ tí ń bẹ̀sìn wọn jẹ́ ní ọ̀yẹ̀ kan gbé yín kan tì yín mọ́lé ọ̀yẹ̀ kan gbé yín kan tì yín mọ́lé kan ti gbogbo yín mọ́lé ni irú ìdájọ́ ta lọ́lọ́run yẹ kan máa ṣe fẹ́yàn àfáà yìí ẹ̀dẹ̀ bó oúnjẹ olóúnjẹ jẹ́ ká má jẹ́ ń jẹ wọn ẹ fẹ́ kí ni ìtumọ̀ rẹ̀ ẹ lè kóró ònú bá wọn ẹ̀ ń kóró ẹ̀rù bára yín ni. gbogbo àǹfà tó bá ti bú kìrìsìtẹ́nì àbó bú ní sẹ̀sẹ̀ irú ìdájọ́ tí a ṣe wọ́n ta lọ́lọ́run tí a ń tì mọ́lé yẹn lọ́yẹ̀ kan ṣe fáǹfà náà àbí pásítọ̀ tó bá ti bú ẹ̀sìn ẹlẹ́sìn irú ìdájọ́ bẹ́ẹ̀ lọ́yẹ̀ kan ṣe fún un èyí ṣe wáàsí tó jẹ́ pé táwa jí bú yẹn bá yà lè ṣe wáàsí bí mùsùlùmí bá ṣe wáàsí gbé kùránì kó fi ṣe wáàsí tí kìrìsìtẹ́nì bá ṣe wáàsí gbé báíbù tẹ́nitẹ́nitẹ́ bá ṣe wáàsí ìdí àwọn ṣe wáàsí níbẹ̀ kó o náà gbé olèlé yìí nìsín àwọn kìrìsìtẹ́nì wọ́n sọdún à ń nẹnu sí ọdún tiwọn nígbà táwa ṣe ìtùnú àwẹ̀ sí à ń lẹnu sọdún tiwa ni à ń pẹran léyà àwọn òṣìṣọ́ pé nǹkan mi là fi ń ṣe wọn àṣẹ lógun owó là fi ń ṣe tó wá dìgbà tiwọn tá lẹ́nu sí tiwọn wọn mọ́sà ló ń jẹ tiwọn ẹ máa gbọ́ níta pé ní mùsùlùmí láyé àbí islam kùránì làkọ́kọ́ nǹkan tá a kọ́kọ́ bọ́ọ̀lù máa fi ṣe wáàsí gbogbo àǹfà tí máa ṣe wáàsí àwa wá dénú ọ̀rọ̀ rẹ̀ ààrí kùránì ń bẹ kọ́dá o ẹ yé máa tún nǹkan mímọ́ ẹ máa tún kùránì báyìí àlè ṣe aṣọ wálé bàṣẹmọ́lá ọlọ́ọ̀tì kì wá ń lọ tipẹ́tipẹ́ gbogbo àǹfà sáàlà àràyà kùránì yìí ni tó ti ní a máa nẹnu sí ẹsẹ̀ ẹlẹ́sìn بعد الاستعاذة والبسملة وبالكلام ولا تسبوا الذين يدعون من دون الله ó láwọn tí wọ́n bá ti pè Ọlọ́run ọba tí wọ́n bá yín kírun tí wọ́n bá yín pè Ọlọ́run ọba Allah táwọn ọgbà pé yá Allah ò ní tẹ́ pé tí wọ́n làwọn ń ṣe ó ní ẹ má bú wọn ẹ má nẹnu sẹ́sìn tí wọ́n bá àpájá wọ́n bá àpẹlẹ́dẹ́ nítorí wọ́n ṣe inú ẹ̀sìn wọn ni wọ́n ṣe ó ní ẹ má bú wọn o fayasubbu Allah adiwan bigari ilmi kana man ba bu Ọlọ́run ti yín ọmọ àlè oni mo fo ye létí yin ni ye àsìkò ja eti tó bá mú ọ tí bá bú ẹ̀sìn ara ọ̀tá ìwọ náà bú ẹ̀sìn lẹ́sìn irú dájọ́ ta lọ́run yẹ ká máa ṣe fẹ́yàn àfáà yìí ẹ̀dẹ̀ bó ń jẹ olóúnjẹ jẹ ká máa jẹ ń jẹ wọn ẹ fẹ́ kí ni ìtumọ̀ rẹ̀ ẹ lè kóró ònú bá wọn ẹ̀ ń kóró ẹ̀rù bára yín ni ó ní tó bá ti lé mọ́ tẹ́ bá ti ń bọ́ lọ wọn fayasubbullaha adiwan bighairi ilmi àwọn ọmọ bọ́ọ̀lọ̀ ti yín ọba alẹ́kọ̀ọ́ látàsíwájú o kùránì ni mò ń tú o suratul An'am kẹlọ wo ó ní kazalika zayyana likulli ummati amalahum ó ní gbogbo ìjọ pátápátá kìrìsìtẹ́nì mùsùlùmí oníṣẹ̀ṣe zayyana likulli ummati amalahum ó ní bí mùsùlùmí bá a ṣe mùsùlùmí nìsín ẹ̀sìn wa ni ó dáa jù lójú wa ó ní tí kìrìsìtẹ́nì bá ṣe tiẹ̀ náà ẹ̀sìn kìrìsìtẹ́nì ni ó dáa jù lójú rẹ̀ báwo ní ìṣẹ̀ṣẹ̀ máa ṣe ti wọn ìṣẹ̀ṣẹ̀ yẹn náà ni ó dùn jù lójú wọn ó ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan Kùránì ti sọ ń láti ṣe ti ń sọ lẹ́sà ń láti sà lẹ́sà láti ṣe lọ́sọ̀ fún tó ní mùsùlùmí bá ṣe mùsùlùmí inú rẹ̀ ọmọ dùpẹ́sìn tó dáa jù ni tí kìrìsìtẹ́nì náà bá ṣe inú rẹ̀ ọmọ dùpẹ́sìn tó dáa jù nu ọba àdìkọ́lá sọ fún yín ó ní ẹ fi wọ́n lẹ̀ ń ta ṣe lọ́sọ̀ fún wọn nu ẹ dákun ìgbà tẹ́ náà bá kìrìsìtẹ́nì ṣe ẹ náà bá oníṣẹ̀ṣe ṣe ẹ dẹ̀ ní ẹ fẹ́ káwọn yẹn gbà sílámù ẹni tá a bá bá sọ̀rọ̀ rẹ̀ tá a bá bá rìn bó ni o sì gbà sílámù gbogbo àǹfààní tó bá ti dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀sìn ní ìsìn báyìí tí wọ́n bá ti sọ̀sọ́ kú sọ tí wọ́n fẹ́ máa da ewu jẹ fáwọlẹ́sì nìyẹn ẹ fẹ́ da fáwọlẹ́sì lẹ́sìn náà ó yẹ káwọn wá gbogbo fídíò yìí nígbà ètò àṣọ pé wíyá tẹ́ẹ̀tì yìí kì í ṣe oúnjẹ àwọn ọmọ kìrìsìtẹ́nì tẹ́ẹ̀ fi ń ba ìsìn lẹ́sìn jẹ tó a fi lè mú tẹ́ bá ní oúnjẹ kírísímàsì ọ̀dà ẹ̀ tí ń bẹ̀sìn wọn jẹ ó yẹ ká gbé yín ká tì yín mọ́lé ó yẹ ká gbé yín ká tì yín mọ́lé ká ti gbogbo yín mọ́lé ni ó ní summa ila rabbihim marji'uhum fayunabbi'uhum bima kanu ya'maluna ó ní ẹ̀fìdájọ́ rẹ̀ sọ́wọ́ wọn Ọlọ́run Ọba ó ní torí pọ́lọ́ Ọlọ́run Ọba lẹ́ padà sí kìrìsìtẹ́nì ó kú mùsùlùmí ó kú alẹ́ oníṣẹ̀ṣe ó kú ó ní gbogbo yín padà rẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run Ọba kí ló dé tẹ̀ ń dára yín láàmú kí ló dé tẹ̀ wá ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú ẹ̀sìn yìí eléyìí ní kẹ́ ẹ wò ẹ wáyà Kùránì yìí náà ṣé ẹ̀rọ ayà Kùránì wò ni ẹ̀dẹ̀ wá ń do ẹ̀ ń da omi orílẹ̀-èdè Nàìjíríà rò gbogbo nǹkan ìjọba oríjàrò ṣèjọba oríjàrò àwa tó jọba oríjàrò àti wọn bára wa jà oní àmọ́ jẹ́ǹjẹ́ kìrìsìtẹ́nì
kìsẹ́nì kò gbòǹjẹ wálé rẹ ọ̀ wá yarí mọ́ ọlọ́kọ́ má gbòǹjẹ wọlé yóò ra àǹfààní kan tí ó ṣe ọ́ kò ní fi hàn mọ́ kò ní fi hàn so gbogbo ẹni tí ó bá ṣe wáàsí ẹ dákun ẹja ṣọ́ra kì í sàǹfààní kan o àti gbogbo ẹni tí ń sọ̀rọ̀ ni tó ń ṣe wáàsí káàkiri tí a bá pè é ní wáàsí wọ́n ní ọwọ́ àtàwọn jí pé bò lèyìn sí ní sọ nínú ayé ìtumọ̀ wáàsí òun náà ní pé báwo lèyìn sí ní máa hùwà ìbàjẹ́ ìtumọ̀ wáàsí lápá kejì òun náà ní báwo lèyìn sí máa hùwà tọ́da kò jù bẹ́ẹ̀ lọ.